àgbà bọ̀ wọ́n ní a kì í fi ẹ̀tẹ́lẹ̀ ká pa làpálàpá. Ṣe ìwádìí ara ẹ kó mọ ohun tó bá ẹ lára mu, ohun tó bá ìràwọ̀ rẹ mu, ohun tó bá àyànmọ́ rẹ mu. Ǹjẹ́ ìwọ mọ ìràwọ̀ rẹ? Ǹjẹ́ ìwọ mọ ohun tí o gbọ́dọ̀ lò? Ṣe àwárí ara ẹ lónìí. Ọlọ́run ò kọ ájò, tọ̀ àwọn onímọ̀ lọ. Ṣèwádìí ara ẹ. Irúfẹ́ ìràwọ̀ wo ni tìẹ? Kí ló bá ẹ lára mu? Ẹlòmíì wà tó jẹ́ wípé ìràwọ̀ kò lo nǹkan dúdú. Bẹ́ẹ̀ lẹlòmíì wà tó jẹ́ wípé ìràwọ̀ rẹ̀ ò lo nǹkan pupa. Ṣùgbọ́n nítorí pé wọn ò ṣèwádìí ara wọn, wọn kò mọ̀. Aṣọ dúdú àbí nǹkan pupa náà máa lò. A sì máa ṣe àkóbá fún ìgbésí ayé wọn. A máa tako ìràwọ̀ wọn. Irú ẹni bẹ́ẹ̀, bó ṣiṣẹ́, bó ṣògùn, bó ṣáájò, níwọ̀n ìgbà tó ń lo ohun tó ń tako ìràwọ̀ rẹ̀, kọ̀ náà ni ó já sí. A wò pé iṣẹ́ òun ti ṣiṣẹ́, òun ò rérè, ohun tóun bá ṣe, òun ò nákójọ, òun ò ní kinní kan. Ǹjẹ́ kí ni ìràwọ̀ rẹ? Kí ló bá àsìkí rẹ mu? Kí ló bá ìràwọ̀ rẹ mu? Ẹlòmíì wà tó jẹ́ wípé nǹkan dúdú ò bá lára mu. Bẹ́ẹ̀ ni ọṣẹ dúdú ni ó máa lò. Ẹlòmíì wà tó jẹ́ wípé omi lásán tó bá ṣe àdúrà sínú omi tó fi wẹ̀ tàbí tó mu, ogun ti ṣẹ́, ọ̀nà ti là fún. Ṣùgbọ́n kò mọ̀ nítorí pé kò ṣèwádìí ara ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹlòmíì wà tó jẹ́ wípé àdúrà lásán ni. Àdúrà lásán. Ṣùgbọ́n láì ṣe ìwádìí ara ẹ̀, báwo lo ṣe fẹ́ mọ̀? Irú ẹni bẹ́ẹ̀ a máa sáré káàkiri. O ti lọ ṣògùn nígbà, o ti lọ ṣe kinní kan níṣẹ́, o ṣáájò tí ò ṣiṣẹ́. Ṣe ìwádìí ara ẹ̀. Àkúnlẹ̀yàn làdáyébá, àdáyébá ni àdáyéṣe. Ohun tá a yàn lọ́run kò sí ẹ̀dá kan tó lè yí padà. Àdúrà. Tó bá jẹ́ àdúrà ló ń ṣiṣẹ́ fún ọ, fi àdúrà tì. Tó bá jẹ́ nǹkan funfun ni, nítorí ẹ̀ a máa rí àwọn ẹlẹ́sìn míì tó jẹ́ wípé gbogbo nǹkan tó fẹ́ ṣe, wọ́n gbéwé ni, wọ́n gbúgbò ni, gbogbo nǹkan tó fẹ́ ṣe lórí ọṣẹ funfun náà máa lò, nítorí pé nǹkan dúdú kò bá wọn lára mu. Ó wà bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe ìwádìí ara yín lénìí. Ẹ ṣe ìwádìí ara yín kẹ́ mọ ohun tó tọ́ sí yín. Nǹkan rúrùrù nínú igbó, nínú oko mo wà ní àbá wa. Àwa lọ máa jáwé ṣọlá, àwa gbòṣọ̀rọ̀. Wọ́n ní màjàmásálà ń máa kíkanjú lójú ogun. Ẹ rí i pé mo wẹ̀yìn. Èèyàn ní láti nífura nítorí mi mọ nǹkan tí ń bọ̀ lẹ́yìn. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, ẹ gbìyànjú kẹ́ ṣèwádìí ara yín. Ẹ tọ̀ àwọn onímọ̀ lọ. Ẹ béèrè, kí ni ìràwọ̀ rẹ? Kí ló bá ìràwọ̀ rẹ mu? Lọ́jọ́ iwájú, a máa sọ̀rọ̀ nípa ìràwọ̀ ẹ̀dá àti ohun tí ìràwọ̀ kọ̀ọ̀kan jẹ mọ́, ìtumọ̀ ìràwọ̀ àti ohun tí ó rọ̀ mọ́ ìràwọ̀. A máa sọ nínú fídíò míì tó ń bọ̀. Ẹ kú ojú lọ́nà. Ire o.